Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà. Ìwé Jòhánù orí kẹrin bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní títí fún ìkẹwàá. Júdánẹ̀ náà dé rí Olódùmarè tí mọ̀ bí ọmọ Farisí dígbùrọ̀ ọ̀fọ̀. Jésù ń fomi báptísì ọmọ ẹ̀yìn rẹ̀ bùsùn ju ti Jòhánù lọ. Ṣùgbọ́n Jésù tìkára rẹ̀ èé fomi báptísì èé ṣí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Kò ìjálẹ̀ kúrò ní ìlú Jùdíà, kò ìgbà Gàlílì lọ. Òun lè ṣaláì kọjá láàrin Samaria. Náà dẹ́rùndẹ́ fún ìlú Samaria ọ̀kan. Ráńpẹ́ orúkọ rẹ̀ ní Síkárì. Rédè súnmọ́ etí ilẹ̀ Bírí. Bí Jákọ́bù fúrí Jósẹ́fù ọmọ rẹ̀. Kọ̀ǹga Jákọ́bù ọ̀kan bá níbẹ̀. Júdánẹ̀ náà dẹ́ ti gọ Jésù tẹrùntẹrùn. Júdà kúrẹ̀rùn tirẹ̀. Kò ìkálẹ̀ sí ti kọ̀ǹga ẹ̀. Dédé àkókò rà ń wí jẹ́ wákàtí kẹfà ọjọ́. Obìnrin ọ̀kan ará Samaria ìyẹn va náà ti fa omi. Tí Jésù ìwí wọn ọ̀fọ̀ kú omi mímu. Júdà fọ àwọn ọmọ ẹ̀yìn Jésù. Wọ́n ti lọ sínú ìlú láti ra ọrùn jẹ́bọ̀. Náà dẹ́nẹ̀ rí obìnrin ará Samaria yìí. Lóńdẹ́ wìrí Jésù ọ̀fọ̀. Ó ń ti rí ìwọ rẹ̀ ṣe jù. Ó ń bírọ̀ omi mímú. Nọwọ́ èmi ọmọbìnrin ará Samaria. Nítorí fọ àwọn Júù wọ́n ń bá àwọn ará Samaria wọ́n ń bá wọn ṣe lò. Tí Jésù ìdá ọmọbìnrin náà nù wọn ọ̀fọ̀. Kò gbé èrèkẹ́. Ìbàjẹ́ ọ̀fọ̀ wọ̀ mọ́ ẹ̀bùn Olódùmarè. Àtọ́nirè ń bírọ̀ náà rẹ̀ ọ̀fọ̀. Ó fún omi róhun. Wọ́n bá ti bírọ̀ náà rẹ̀. Òun bá ti fún omi ìyèrú wọ. Ọlọ́run Olódùmarè ó bùsì gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀. Àmín. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà.